Orin Dáfídì orí 20. Àdúrà ìṣẹ́gun. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo. Kí ó sì gba ẹbọ sísun rẹ. Kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ. Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ. Àti lé orúkọ Ọlọ́run wa lé àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là. Yóò gbọ́ ọ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin. Ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Gbani, Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pè é. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo. Kí ó sì gba ẹbọ sísun rẹ. Kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ. Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ. Àti lé orúkọ Ọlọ́run wa lé àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là. Yóò gbọ́ ọ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin. Ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Gbani, Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pè é. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo. Kí ó sì gba ẹbọ sísun rẹ. Kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ. Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ. Àti lé orúkọ Ọlọ́run wa lé àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là. Yóò gbọ́ ọ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin. Ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Gbani, Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pè é. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo. Kí ó sì gba ẹbọ sísun rẹ. Kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ. Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ. Àti lé orúkọ Ọlọ́run wa lé àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là. Yóò gbọ́ ọ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin. Ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Gbani, Olúwa,
kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pè é. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo. Kí ó sì gba ẹbọ sísun rẹ. Kí ó fi fún ọ gẹ́gẹ́ bíi ti inú rẹ. Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ. Àti lé orúkọ Ọlọ́run wa lé àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là. Yóò gbọ́ ọ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin. Ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Gbani, Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pè é. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo. Kí ó sì gba ẹbọ sísun rẹ. Kí ó fi fún ọ gẹ́gẹ́ bíi ti inú rẹ. Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ. Àti lé orúkọ Ọlọ́run wa lé àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là. Yóò gbọ́ ọ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin. Ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Gbani, Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pè é. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo. Kí ó sì gba ẹbọ sísun rẹ. Kí ó fi fún ọ gẹ́gẹ́ bíi ti inú rẹ. Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ. Àti lé orúkọ Ọlọ́run wa lé àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là. Yóò gbọ́ ọ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin. Ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Gbani, Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pè é. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo. Kí ó sì gba ẹbọ sísun rẹ. Kí ó fi fún ọ gẹ́gẹ́ bíi ti inú rẹ. Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ. Àti lé orúkọ Ọlọ́run wa lé àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là. Yóò gbọ́ ọ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin. Ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Gbani, Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pè é.